Africa Content TV. ìṣọ̀lá káwọn ọ̀run sì lè tú. ṣàkóbẹ̀rẹ̀ ṣe ní ìsúnmọ́ mi ṣàkóbẹ̀rẹ̀ ṣe ní ìmọ̀mọ́ mi. ẹni ayé fẹ́ ni ó yàtọ̀ ó pọ̀ jù. ṣáńkó ọmọdékùnrin ó mo dúpẹ́ fàyè mi mo fẹ́ dúpẹ́ fàyè mi kí wọ́n kọ́ dúpẹ́ fàyè tiẹ̀ náà ìwọ náà wàá dúpẹ́ fàyè tiẹ̀ náà mo dúpẹ́ fàyè mi bàbá òṣè mo dúpẹ́ fàyè mi pẹ̀lú ayé mi ò bàjẹ́ ṣe ló túbọ̀ ń dùn sí i ayé mi ló wà lókè láàrin àwọn akọrin. òkè jìgbò ó lọ́rọ̀ bọ̀ sùn dáadáa. ṣàìdàn pápá ó lọ́rọ̀ bọ̀. afẹ́ tí ò bá lè dúpẹ́ torí bó dúpẹ́ tiẹ̀ èmi dúpẹ́ tèmi o. bó dúpẹ́ tiẹ̀ èmi dúpẹ́ tèmi. èèyàn tí ò dúpẹ́ tànà kò lè rọrẹ tóní. jákì èèyàn tí ò dúpẹ́ tóní kò lè rọrẹ tọ́lá. ọlọ́pàá ṣọpẹ́ ọlọ́pàá ṣọpẹ́ o ọlọ́pàá ṣọpẹ́ o mọ̀mọ́ rí àbọ̀ kí là ń sórí gbọ́. ṣẹbẹ́ tí mọ̀ mí lólórí làákàyè lórí tí mẹ́kọ̀ ọ̀gbọ́n ló máa kú mẹ́yọ̀s. ẹ̀bùn yóò wá látọwọ́ ẹ̀dá èèyàn ṣé mo wà bínibíni ẹ̀bùn yẹn. ọkọ̀ náà nílé dáṣẹ́ ṣe dé. nítorí àwọn kan mọ̀ pàgọ́ lè dépò yóò àwọn kan mọ̀ pàgọ́ lè dé nǹkan. wọ́n ti gbàgbé wípé ríro ní tèmi yọ ṣe bọ́lọ́hún ló ní ṣiṣẹ́. àwọn kan mọ̀ pàgọ́ lè dé nǹkan. múlò mo fi ní gbódúgbò tèmi dẹ́kunlé o ọ̀pẹ má ló yẹ mí. múrí gbódúgbò tìyẹn dé bọ́lá o ọ̀pẹ má ló yẹ mí. ìmọ̀ràn ta ó tán gbà àṣọ má ló dá sí. àṣọmọ ló já sí o àṣọmọ ló já sí. ìmọ̀ràn ta ó tán gbà àṣọmọ ló já sí. ọmọdékùnlé ọ̀rọ̀ mi dọ́gbọ́n kódà ọjọ́ pẹ́lú ṣàǹkóraṣì ọlọ́run ṣé mi wà ló ṣe yìí fún. ó fi mi jà nídà láàrin ògo ẹ̀rọ bàbá ó dà mí pọ̀ máa wọ̀n ìràwọ̀ ńlá. táyé bá sọ̀rọ̀ ẹ̀ nípa òṣèré wọn ò lè sọ tó ní fújì kí wọ́n máa sọ tèmi mọ́. ọmọ tó mi fi dọ́pẹ́ torí gbogbo ìgbà tó ní mákọ̀ fújì ó ṣe ayé ní fújì ayé ò ní jẹ́ gbádùn. ọkọ̀ ṣayọrí délẹ̀ bá ṣe é lànà ni bó bá jẹ́ ṣe ayé á ṣe é lànà ni ayé ò jẹ́ gbádùn á ṣe é lànà ni olóyàjẹ táyé gbàgbé á ṣe é lànà ni. ìyẹn ni pé bí eré like play múrí bí eré la bẹ̀rẹ̀ fújì náà àwọn aláìmọ̀ kan wọ́n yí mú sí wa ó ṣàròkà wa lára ni ṣàrí ṣùgbọ́n nísìnyí mú rírìn tẹ̀ wọ́n fi wá ṣe àkàwé wípé nínú olórí gidi ìdájọ́ ṣùgbọ́n nísìnyí mú rírìn tẹ̀ wọ́n fi wá ṣe àkàwé wípé nínú olórí múrí tán dáwọ́ orí tọ́lá yóò rẹ̀ mọ̀ pé a tún lè wá padà ní lárí. ọmọge sérékodé ọmọge alára lẹ̀pa o ṣáàrí pé mo yàtọ̀ fọ́. èrò rẹ̀ mọ̀ pé a tún lè wá padà jẹ́rìí hàn. ayé ni wọ́n ti kọ́ bóyá ẹ̀ wọ́n ti kọ́ kàyẹ́ kéré. àìlówó lọ́wọ́ bàbá ìjáyà àìlówó lọ́wọ́ bàbá ìjáyà o mórí bá ti ṣe kan bàbá àfojúdi ta ló mórí ẹni máa là kó wá bọ́gà ta ló mórí ẹni máa là bódòlà wọ́n ti kọ́ bóyá ẹ̀ wọ́n ti kọ́ kàyẹ́ kéré ló jẹ́ kí n lọ́lọ́run wọ́n bá ọ̀rọ̀ ẹ̀ gàgàrà ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀ dàbí nǹkan ọlọ́run wọ́n bá ọ̀rọ̀ ẹ̀ gàgàrà ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀ dàbí nǹkan. ó gàgàrà rásì orí kẹ̀kẹ́. aláṣẹ láyé kò ṣe ń kọ́kọ́ tì rí bàbá aláṣẹ láyé kò ṣe ń kọ́kọ́ tì rí aláṣẹ lọ́rùn gan lọ́gá ògo ọlọ́run wọ́n bá ọ̀rọ̀ ẹ̀ gàgàrà ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀ dàbí nǹkan. sáyọ tún tó bá wù wá ṣe ta ló fẹ́ yọwọ́ ẹ̀ wò tó bá wù wá ṣe ta ló fẹ́ yọwọ́ ẹ̀ wò ṣẹ́rí bí ó ṣe ta ló lè dùbú ẹ̀ gan ọlọ́run wọ́n bá ọ̀rọ̀ ẹ̀ gàgàrà ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀ dàbí nǹkan. ó bá lórí
òṣòba lórí àwọn àjẹ́ ó bá lórí òṣòba lórí àwọn àjẹ́ yẹ̀rọ yẹ̀rọ. kò lẹ́lẹ́gbẹ́ kan òun là lè wí lè ṣe. ọlọ́run ọba ọ̀rọ̀ rẹ̀ gàgàrà ó tóbi lọ́ba ọ̀rọ̀ rẹ̀ dàbí nǹkan. torí pẹ́ẹ́dẹ́ lọ́rọ̀ ayé ọ̀rọ̀ ayé. kòkòrò Taofiki ìwọ ò ní kú. pẹ́ẹ́dẹ́ lọ́rọ̀ ayé ọ̀rọ̀ ayé. ẹ má jẹ́ ká bójú àwọn òkú ẹ̀dẹ̀ kan. ẹ̀yìn kankan nílẹ̀ ayé torí kò sẹ́ni tó lè tú wọn lẹ̀ tó máa mọ́lá. ẹ má jẹ́ ká bójú àwọn òkú ẹ̀dẹ̀ kan. ẹ̀yìn kankan nílẹ̀ ayé torí kò sẹ́ni tó lè tú wọn lẹ̀ tó máa mọ́lá. Olú gbogbo ọ̀nà kọ́ ni lẹ́sẹ̀ àyàdá. mi ò ní ṣàlá. Aráyé lè kọ́ ni lẹ́sẹ̀ mójú gbogbo lọ. gbogbo ọ̀nà kọ́ ni lẹ́sẹ̀ àyàdá. aráyé lè kó ní lẹ́sẹ̀ tó ju gbòǹgbò lọ. Màmá Dẹ́rì kú kálẹ̀ ẹ̀yẹ mi sí. ó ní Ìyá mi bẹ́ẹ̀ bí mi. Ẹ̀yẹ mi kòkòrò ò bá. Taofiki ìwọ ò ní pa. Apakọ̀pọ̀ tẹ̀jọ́ máa ṣe ìbínú. sàkánà bẹ̀ sí ìwọ Ẹ̀gbọ́n ò mi ní. pàkó káyọ̀dé jẹ̀wọ́ máa ṣe ìbínú. Bàbá pàkó kó àdìwò wọ̀rọ̀ wá. Èèyàn kúnlẹ̀ impression ni kúnlẹ̀kúnlẹ̀ impression. ìgbàjí Málíkì ìwọ ò ní kú. Kú kalẹ̀ balẹ̀. Balẹ̀ ọkọ̀ lù bẹ̀ tata. Ìyá oúnjẹ bẹ̀ nálẹ̀. Òyò lọ́wọ́ ti jẹ́ àkírun. Kú kalẹ̀ ẹsẹ̀ mi lágbàdo. Ẹsẹ̀ mi wọ́n fi èèyàn mi ò jùpá. Ẹsẹ̀ náà kádà tó fẹ́ tẹ́lá gbogbo. àgbàdo ọmọ kékeré tọ́lọ́ bá fi sí ikú àgbà. ẹ̀ṣẹ̀ tó máa ń sọ lágbàdo. akíkanjú o àkí ìlú nìyẹn. ṣọlẹ̀ gbẹ̀ṣẹ̀ mọ́ fi kó mú mi sí lágbàdo. gbogbo kemú tó fi wéèrè kì àti fọ́. gbogbo eyín òkè àti kọ́ òkò lè jẹran. àyà ni ẹ o sàlẹ̀ òdẹrùn. Kú kalẹ̀ Sàyídì olówó lásà. fùrọ̀ ni ẹ o. Ó lẹ́tọ̀ fún kì í táwọn èyí ń lọ́nàwó. àyà Ó fi kì í gbogbo mo jáfáfá. Kó tó lẹ̀ jáfáfá. Agodi olo gbogbo ṣòwòṣòwò. Tó mú ṣàìríṣẹ́. Agodi olo láláìságo kò lè ṣòwò àsìkò. gbogbo mo jáfáfá kó tó lè jáfáfá. àgọ́ ní òlò gbogbo ṣòwòṣòwò tó mú ṣẹ́ níṣẹ́. àgọ́ ní òlò aláìságo kò lè tó wá sí gbọ́. Taofiki ìbátà wa mú ṣẹ́níṣẹ́ la fi gbégede. Ìbátà wa mú ṣẹ́níṣẹ́ la fi gbàlú lọ. Ìbátà wa mú ṣẹ́níṣẹ́ la fi làlú yọ. ìbàdàn wa mú ṣẹ́ṣẹ́ la fi gbégede. ìbàdàn wa mú ṣẹ́ṣẹ́ la fi gbàlú lọ. ìbàdàn wa mú ṣẹ́ṣẹ́ la fi làlú Wúrí yọ. o, tọ́lájà. Ọjà àbókì ti pẹ́ sábó àti pẹ́ ti pẹ́. Ọjà àbókì ti pẹ́. Múrí bó ṣe kéré yìí. Ọjà àbókì ti pẹ́ sábó ti pẹ́ ti ìṣọ́lá. Ọjà àbókì ti pẹ́ sábó ti pẹ́ ti ìṣọ́lá. Ọjà àbókì ti pẹ́ sábó ti pẹ́ ti pẹ́. Àdàkọ̀lé kéré lójú ayé mọ̀ wá gan-an. Bàtà wa mú ṣẹ́ṣẹ́ la fi là ló yọ. ìbàdàn wa mú ṣẹ́ṣẹ́ la fi Bó ṣe gbégede. balẹ̀. ìbàdàn wa mú ṣẹ́ṣẹ́ la fi gbàlú lọ. ìbàdàn wa mú ṣẹ́ṣẹ́ la fi làlú yọ. Sàyídì náà ní sàrídọ̀ bábà náà sọ. gbà o tí ó bá jẹ́ òun ta ló tún lè jẹ́ kó Bálẹ̀ sí. mọ̀tá o. kò tí pọpa nínú olórí tẹ́sítẹ́ẹ̀tì. má jẹ́ kọ́tọ̀ ẹgbẹ́ síra wọn sáńpù o. kò dájú tí mi nínú olórí abọ́rọ̀ òfin. mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀ nínú olórí náà tọ́sẹ̀. àwa làgbàlagbà gbàgbà. Balẹ̀ balẹ̀ mọ̀tá tírì. balẹ̀ balẹ̀ mo ta Mi tiri. ò jẹ́ dábàá Sàyídì yẹn. Sàyídì tó jẹ́ pé ó kọjá tó ń rò. ẹ̀bọ̀ra ni kò jọyọ̀ torí bá ti délẹ̀ tán. adìlẹ̀ mọ́mù tó gorí mọ́ ń parí. òdàlàgbà tó gorí yóò tànù. ẹ̀mí ló sọ̀rọ̀ ọmọ Sàyídì kọ́. ẹ̀mí ló sọ̀rọ̀ tó ṣùpá àbákẹ́ borí. ògùn jẹ́ lílì àwa làgbàlúfẹ́. Àjànàkú mi ráyè ní kílódé. abàlí èèyàn tọ́mọ̀. àjúnà Ó àgbàlúfẹ́. ṣe wọ kàdá tó fa tẹ́lá gbogbo. àgbàdo ọmọ kékeré tọ́lọ́gbà fi sí ikú àgbà. ẹ̀ṣẹ̀ tó máa ń sọ lágbàdo. akíkanjú o àkí ìlú nìyẹn. ṣọlẹ̀ gbẹ̀ṣẹ̀ mọ́ fi kó mú mi sí lágbàdo. gbogbo kemú tó fi wéèrè kì àti fọ́. gbogbo bí òkè àti kọ́ òkò rè jẹran. égbè àlàyé ló kí bàbá gbà filẹ̀ lágàsà àlàyé ló kí. Ẹ̀ṣẹ̀ mi wọ́n fi yóò ṣe.